mocho. Laisi emi mimo asone emi mimo olorun so kale ko wa ba wa gbe emi mimo olorun ra baba so kale wa ba wa gbe wa kun ara mi wa kun okan mi wa ba mi sise emi olorun so kale wa ba wa gbe tori pe ara ko ni ere kankan Sonny Dalagara, you won't only Bami say, Bami, Nibati, a Baptist, Jesu, Odi, Logan, Jade, Kuro, Ninu, Omi, or Sishi. Ẹkọ àbọ̀ padà sórí ètò ìràwọ̀ àgbáyé. Ìràwọ̀ àgbáyé lẹ́tọ̀ ètò ní ìràwọ̀ àgbáyé. Ẹkulé báyìí láǹkárá lé ẹkọ àbọ̀ báyìí ni à ń kí èrò ọ̀nà. Má ṣe bínú pé apẹ́ ka tó dé network yẹn ló ṣe bákan ni ò jẹ́ kí ẹ tètè darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ ti ń lọ létò létò. Orúkọ mi ò yí padà Adébáyọ̀ Gáfà lórúkọ mi ṣóòrẹ̀ mi lórúkọ bàbá tó bí mi lọ́mọ máa kíra mi pé mi lọ́mọ ọ̀bà ní mòde mi lọ́mọ tagbátá mi lọ́mọ lẹ̀kọ́rẹ́ lẹ́rù lọ́ba. Èmi lọ́mọ onímòde ń dẹ́ra wọn à ń béèrè àjèjì ọmọ yíwọ̀n ẹlé ọmọ yíwọ̀n èmi lọ́mọ ọ̀dọ́mọdóyà. Tọ́ba mi bá rojọ́ ẹnu ẹ̀ ájàre nígbà tí ìyá ń gba wájú ilé wọlé tí ọmọ ń gbẹ ìkùlé jáde. Ìyá ń gbowó kọ́ ọmọ ẹ̀ náà ń gbà bọ́n ṣe máa ń kì mí lórí nídìílé bàbá mi nìyẹn. Ìyá mi ni ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni tí òróbìnrin rí. Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ dúró tì wá tẹ jẹ́ kí ètò òní kò ṣeé ṣe. Àlejò mi tún ti wà ní sẹpẹ́ ṣe mọ̀ pé níjẹjọ a ò mú ẹnu ba ètò tí à ń sọ lórí bàbá wa Abéṣù Jobi a sọ ọ̀rọ̀ nípa wọn. Ṣùgbọ́n ní òní a máa tún mẹ́nuba díẹ̀ torí àwọn ìpè lóríṣiríṣi la ti ń gbà táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wa pé n tó dálẹ̀ yìí ọmọ ọba ni mòde ságbára rẹ máa gbé ẹ̀bọ̀ lọ́la àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn a ti ń rìn yanjú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé alóṣọmá ló tàná ni àwa àpèdè mápè ti tàná ń ta sọ lánàá kọ́ la máa sọ lónìí. Ṣé rántí ibi tá a bá ìtàn dé nígbà tí bàbá wúlàǹpà ọ̀rẹ́ bàbá wa Abéṣù pínlẹ̀ táwọn náà dé tí olórin tó kì wọ́n tó ní kan wọlé. Bá a ti fẹ́ máa wọlé lọ ta wọnú ilé sọ́dọ̀ olórin tó kì wọ́n ta wọ sitting room nǹkan ṣẹlẹ̀. Ìkọ́ lára àwọn ọmọ bàbá bó ṣe dìde àwọn ọmọ olórin yìí a máa dárúkọ kò sí nǹkan tí èèyàn kan máa fi èèyàn kan ṣe. Ẹni tá à ń wí ló lu sákàrà fọlórin yẹn orúkọ ẹ náà ló lúdọ̀tún àyìnlá oge gbórin náà tẹ ẹ máa ń pè. Ló dìde mọ́ bàbá wa Abéṣù pínlẹ̀ Abéṣù Jobi ló ní a káàkiri èèyàn ṣe yẹ wá ni pé kó a máa fa kínní ni. Bólórin ṣe ni wo gbẹ́nu sọ́hùn ibẹ̀ nínú ti bí bàbá wa Abéṣù Jobi tó ní a ṣe èmi ni wọ́n fẹ́ máa sọ̀rọ̀ sí béèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀ níbi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ibẹ̀ náà ni ọ̀rẹ́ bàbá tó wà ní mushin ẹ̀mí tó dárúkọ yín o bàbá dada fìtínà tí dada àjọgbọ̀n ọ̀gá ṣàánú ọ̀gá nókèsì bẹ́ẹ̀ ni bàbá wa ti dé tó níṣẹ́ dé làwọn náà bá dé láti ọ̀hún. Àlejò mi ti wà ní pẹ́sẹ́ ẹ jẹ́ kí wọ́n fi ojú àlejò mi wọ̀n tó bá díjọ́ mẹ́jọ lágbára ọlọ́run a máa bá ìtàn yẹn lọ. Bá mi fi ojú àlejò mi hàn àwọn tán wà nílé kán lè dárúkọ wọn. Àlejò wa ẹ bá wa dárúkọ yín ní kíkún fún àwọn tí wọ́n ń wò yín lójú amóhùnmáwòrán. Orúkọ tèmi ni wòlíì Elijah the King prophet Elijah King orúkọ táwọn ènìyàn mọ̀ mí sí ni. Bàbá wa kí ni orúkọ ìjọ tẹ ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́? Orúkọ ìjọ tí a ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ni wọ́n ń pè ní the New Beginning Prophetic Church. The New Beginning Prophetic Church. Bàbá wa ẹ má bínú ńbo gan ni ìjọ yìí wà. Ó wà ní number 52 Ariwo Owóde Ẹ̀gbá opposite Amazing Grace College.
ni owo die gba ni Ogun State nbi iyan ni lu owo die gba wa lohun be ni e ma binu baba wa e o to bi odun melo ti e ti bere ise ranse ah ti o ati bere ise ranse a bi mi sinu e ni lati kekere ni ati wa lenu ise ranse sugbon ti olorun sese ni kin gbe ijo kale o ti fe to odun marun bayi o se ma pe bi odun marun ni ti a sese gbe ijo kale eyin eyan wa ohun ni e n gbo lenu baba wa prophet Elijah King awon ni oludasile ni beginning prophetical church ni ilu owode egba ohun to je ka gbe won wa gan wa si bi orisirisi awon kan ni o ti sele tori won so awon aso tele kan fun eyin ti e wo mo won so aso tele gege be ti mo pe enu onipon bayi la tin gbo pon awon aso tele ti won so yen na ma so bo ti je pe opolopo ninu awon aso tele kan ti so papa lori orilede wa Nigeria n bi bayi pupo nu e tin se baba wa ki ato ma beto lo mo fe ni ke ba wa so soki nipa aso tele te so lori le ede Nigeria ati Yoruba nation ah lara awon aso tele ti Olorun gbenu mi so ni last year ohun na lo pada o se lori oro pandemic so koja tori mo so pe Olorun fe mi Nigeria lati fi agbara e han awon eniyan ki won le mo pe ki isamo lo nse alakoso bi ko se Olorun lo nse alakoso te ba de ri nkan to sele mo pe Olorun jewo ko n loba tori pe gbogbo orilede patapata ni kini yen mi bakan na ninu odun ina mo titi so sugbon mo mo pe loruko Jesu Olorun adawo itaje sile duro amen tori mo so nipa itaje sile ko ma fe waye be na ni awon olokiki eniyan ma faye sile looto opolopo le ma gbo sugbon awon ta so fun na so fun awon to sumo pe ko ni kaluku sumo Olorun tori ibinu bibele pe nitori ide yi ni ibinu Olorun se nbo wa sori awon omo alai gboran so ki opolopo o sumo Olorun mo de gbadura loruko Jesu iran bi oni se ninu ile enikan kan wa amen Jesus so ko ju ga lo lori mo fe ke tubo tun ba wa yan na na awon kankan tori e kan mu kini yen lerefe lori aso tele te so lori Yoruba nation ko to di pe awon eniyan dide bi awon ajajangbara ti won ti dide ton soro pa Yoruba nation la wa kan ta sumo yin tin gbo te tin so pe nkan bayi ma sele ta de ti wo na pe pupo awon kan te so pe ma sele na tin sele nje Yoruba nation yi se ka kan ma fe nu so be ni abi ohun to ma wa si muse ni gege bi aso tele fe so Yoruba nation je nkan to ma wa si muse tori pe owo Olorun ni egba ohun ti mo so gbo eni bibeli wi pe tulase a le wo ilu ki Olorun ki o ma mo ti eniyan ba je eni ti Olorun dandan ni ki Olorun o fi ran han ninu ilu to n gbe tabi nipa orilede to wa eni ti Olorun o ba wa fi ran ibe han ami mo bi ti e se je se ohun ti mo so ye yin eni ti o ba fe ko tete wo inu oko ye tori pe owo Olorun ni ko se en to le sise lodi si o enikeni to ba n sise lodi si afayamo ko ma fe mi ara edi so mo ro awon eniyan ki won ohun Olorun lo n sise ki se ni ara te ba ri awon ti won jija agbara ti Olorun lo n sise ninu won oto ni mo so fun eni ko mo de ro ni kaluku to je omo Yoruba tata ka mo na tete dide tori Olorun fe gba Yoruba loku eru ni ki a tete jo fowo sowo pa ki irin ajo ye ko ma ba gbunju tori ara ti mo ri ni pe awon kan fa irin ajo ye gun kan ma je ko re awon to n sise ye lowo lowo ki won tete support sugbon enikeni ti o ba support bi eni ti o n ba Olorun ja ni iru won de l'Olorun ma dide ogun si mo gbadura Olorun ni dide ogun se nikan kan wa amen Jesus je ka fi mo be tori ta ba ni ka ma ti o be bo oro po ni be so de ba se video fun ra mi awon oro mi wa ti ma lori ofe ati so sugbon ori eto la wa o da be gege bi prophet pastor Elijah King ti won si wa ni egbe mi ni ori eto ni Green Pastor Television níbi ta ti ń dábí ẹ̀dùn tí àárọ̀ bí òjò ńgbà ni pé ká dé òkè lọ́hùn kí ọlọ́wọ́ bọ́tìn ní bá wa fi orin ta fi wọlé yẹn kí wọ́n bá wa fi ṣe káfẹsẹ̀ rájó díẹ̀ ká tún tó padà wá bá àlejò wa. ó sì rí ẹ̀mí mímọ́ ọlọ́run àti iná tó ń sọ̀kalẹ̀ bí àdàbà o. Ẹ̀mí mímọ́ àlòyé sọ̀kalẹ̀ wá
wa se areti re jowo sun mo wa areti re o ansha feri abeke ba wa pe sokale lowo yi ẹkọ àbọ̀ padà sórí ètò ìràwọ̀ àgbáyé ìràwọ̀ àgbáyé lẹ́tọ̀ ètò ní ìràwọ̀ àgbáyé orúkọ mi ò yí padà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún yín níjọ́ mẹ́jọ mẹ́jọ pé ètò yìí nídìí polówó ẹgbẹ́ polówó yín wá sórí ètò wa lórí green pastor television kí ẹ wá darapọ̀ mọ́ wa kájé kó bùgbàjẹ́ ẹ pè wá sórí àwọn nọ́mbà tẹ máa ń pè 08060881391 ẹ pè wá sórí ẹ̀ kẹ́ wá darapọ̀ mọ́ wa nọ́mbà yẹn lọ lójú amóhùnmáwòrán yín ẹ pè wá kẹ́ wá darapọ̀ mọ́ wa kẹ́ wá polówó ẹ ká jẹ́ kó gbájẹ irú gbogbo ẹ̀yin tẹ́ ti ń sọ fún wa tẹ́lẹ̀ dámikẹ́ venture ama paint àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ògoluwa bread láti edo state ẹ tètè máa bọ̀ kí ẹ wá darapọ̀ mọ́ wa ẹ àlejò mi sì wà níkàlẹ̀ tí wọn ti lọ. A gbọ́ pé ẹ fẹ́ ṣe program kan ní ìjọ yín kí ni àkórí program tí ẹ fẹ́ ṣe. Àkórí program yẹsoṣù ló máa ń wáyé a máa ń pè ní 3 days with God of Elijah ọjọ́ mẹ́ta ni ó wá jẹ́ Wednesday tó bá gbẹ̀yìn oṣù sí Friday tó gbẹ̀yìn oṣù Wednesday Thursday and Friday ṣùgbọ́n Friday yẹn máa ń jẹ́ ìṣòro ṣùgbọ́n eléyìí tá a fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ ti bèrè síwájú ìyẹn náà ní ṣe pẹ̀lú nítorí ara wa àti nítorí orílẹ̀-èdè tá a wà ìyẹn la máa bẹ̀rẹ̀ ní on the 24 oṣù yìí ó máa parí ní ọjọ́ monday la máa bẹ̀rẹ̀ 7 days lábẹ́ ibi tó ṣubú ṣe àkọ́rí tí ọlọ́run wá ní ká fi ṣe òun ni ohun ọlọ́run the voice of God. Ohun ọlọ́run so tẹ bá dẹ̀ wo nínú orin dáfídì that is 29 tẹ bá ka láti ẹsẹ̀ kẹta sí ẹsẹ̀ kẹsàn-án ẹ̀rí bó ṣe ń sọ nípa ohun ọlọ́run níbẹ̀ ó ní ohun olúwa ní ọlá ńlá ohun olúwa ní agbára ohun olúwa fa igi kédárì ya ó ní ohun olúwa ló mú agbo àgbọ̀nrín bí ó sì fi igbó dídí hàn so àwọn nǹkan tí ọlọ́run fẹ́ treat inú program yẹn igbó dídí tá à ń là kọjá lórílẹ̀-èdè kọ́ ọlọ́run kò fi hàn kó tètè fọ̀nà han àwọn ènìyàn kóhun ọlọ́run kó sọ̀rọ̀ jáde kí ìtura kó lè ba ayé àwọn ènìyàn so program yẹn dá lórí ara wa àti pàápàá jùlọ orílẹ̀-èdè tá a wà níbi láti fi àdúrà àrùn orílẹ̀-èdè wa lọ́wọ́ ohun ọlọ́run ni àkòrí ilé wa jẹ́ fire revival 7 days ni ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ monday tó ń bọ̀ à parí ẹ̀ sí sunday. Tí èèyàn bá fẹ́ darapọ̀ mọ́ yín ní orí program tí ẹ sọ yìí torí iléeṣẹ́ ta wà yìí green pastor television wọ́n wò wá káàkiri àgbáńlá ayé téèyàn bá fẹ́ darapọ̀ mọ́ yín báwo gan-an ló ṣe lè rìn dé ìlú tẹ́ ẹ pè nílùú owó dé ẹ̀gbá àti pé báwo ló ṣe lè darapọ̀ mọ́ yín. Ó rọrùn tó bá jẹ́ láti èkó ènìyàn ti ń bọ̀ ó lè bọ́lẹ̀ ó bọ́lẹ̀ ní mòwe bus stop tó bá cross sí other side níbí kó wọ mọ́tò tó ń lọ sí owó dé ẹ̀gbá tó bá ti dówó dé ẹ̀gbá kó kàn gbọ́kadà àríwó kó ní amici grace college lòún lọ iwájú amici grace college ẹ̀rọ ló ti máa rí atiridi ní gbígbíní church ńbẹ ibẹ̀ láti fẹ́ ṣe tó bá dẹ̀ jẹ́ pé ogun state ibi náà ni kí wọ́n bọ́lẹ̀ ní sìn tó bá ti dé sìn kan wọ ọ̀kadà owó dé wọ́n lè sọ fọ́kadà gan láti fẹ́ pé amici grace làwọn ń lọ wọn á gbé wọn débẹ̀ òun ṣe bí tó wọnú jù rárá. tó ẹ ṣe púpọ̀ ẹ wá bá wa sọ̀rọ̀ ní ṣókí nípa nǹkan tí wọ́n ń pè ní ìjọba ọ̀run. Ìjọba ọ̀run ẹ ṣe olóòtú kókó tó ẹ mú jáde yẹ ó jẹ́ nǹkan tó yẹ kéèyàn máa kíyèsí lójú.